káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín. Èmi o fún ara tèmi, mo ti yọra mi kúrò nínú ọmọ Nàìjíríà látàkókò yìí. Mi ò sí nínú ọmọ Nàìjíríà mọ́, torí Nàìjíríà ṣe ìlú tí a lè fi tọrọ ìlú. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìbínú Ọlọ́run ó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọlọ́run dẹ̀ ti rẹ́dì láti gbèjà wa, àmọ́ àwa fúnra wa a láìkì ara wa láti gbèjà ara wa. Ó wù wá ká máa fi ìyà kalẹ̀ dé àrọ́mọdọ́mọ wa. Gbogbo bí wọ́n ṣe ń ké lọ́tùn, bí wọ́n ṣe ń ké lósì, àwọn olóṣèlú, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ayé wa, ẹ wo bí wọ́n ṣe ń lo láìfù wa. Àwọn olóṣèlú wọ́n ti sọ wá di ẹranko tó dà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń sìn. Mo kí gbogbo èèyàn, ẹ dákun ẹ bá mi láìkì ọ̀rọ̀ yẹn, ẹ bá mi share rẹ̀ káàkiri kí gbogbo èèyàn gbọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Mọ́kọ́á, kò sí nǹkan tó fà á nípa pé àníjọba ni. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn tó jẹ́ kí odidi adúrú ẹ̀mí yẹn, gbogbo ẹ̀mí tó kú ní Mọ́kọ́á yìí, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wo bí ẹ̀mí yẹn ṣe lọ. Ẹ rí i pé kò jọba lójú ìjọba oríire. Tí ìjọba bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ mẹ̀kúnnù, gbogbo ayé ò ní máa ní wá lára yìí. Àti jẹ àti mu ó nira fún gbogbo èèyàn. Ẹ̀dẹ̀ ń ṣe kí ni? Ẹ̀dẹ̀ ń try láti tún máa threaten wa. Ẹ jọ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara ló mú àrán. Ohun tó ń ṣẹlẹ̀ ló mú àrán yẹn. Àwọn tí wọ́n rán jáde tó jẹ́ bí ọlọ́pàá, àtọmọ kékeré bá rìn, ẹ̀yin gan, ara ní ẹ̀yin gan, torí tààrọ̀ bá ní yín, ẹ̀ ní máa múra láti máa threaten ọ̀pọ̀lọpọ̀ èèyàn, láti máa threaten ọ̀pọ̀lọpọ̀ èèyàn, láti máa gba owó, máa yẹ fóònù wò. Ìnira ló mú ẹ̀yin náà tẹ̀ fi ń ṣe. Àmọ́ mo mọ̀ pé tó bá tó time, àwọn ọmọ mẹ̀kúnnù wọ́n máa dìde. Ọmọ àrán lẹ̀ sì ń rí tẹ̀ ń pariwo. Tó bá tó time, gbogbo àwọn ọ̀dọ́ a máa dìde. A ní fi ìyà tá à ń jẹ ní Nàìjíríà yìí, a ní fi kalẹ̀ fún àwọn ọmọdọ́mọ wa. Àwa fúnra wa máa gbára wa lẹ̀. Ẹ̀yin ń yó, ẹ̀ ń jáde, gbogbo tó bá wù yín, kò síbi tẹ́ ẹ̀ fi mọ́tò rìn. A rí ọ̀nà rìn ní gbogbo Nàìjíríà mọ́. Gbogbo ọ̀nà kò fi wá lọ́kàn balẹ̀. Bá a rìn lóru, wọ́n gbé wa, bá a rìn lọ́sàn-án, wọ́n jí wa gbé. A tún wá ń fi àkókò yìí, a fi ń sọ gbogbo ẹ̀yin ọmọ mẹ̀kúnnù tẹ́ǹtẹ̀ láwọn olóṣèlú. Mo ń fàsìkò yìí, mo fi ń sin yín làákàyè. Ẹ gbìyànjú, ẹ jára yín padà. Ìtí ń jẹ́ 2027 tí wọ́n ń gbé bọ̀ wá yìí, tí Tinubu bá kó ń bẹ̀, tẹ́lómi bá lọ bọ́ síbẹ̀, Yorùbá ẹ̀yin lẹ̀rú ń bà mí fún. Ìyà máa jẹ wá púpọ̀ o, ìyà máa jẹ wá púpọ̀. Torí pé kí ni? Àwa gangan lásán a fẹ́ràn ara wa. Ká tó wá gbọ́dọ̀ mi bẹ̀rẹ̀. Àwọn tẹ́ ẹ rí tá à ń bá ṣe yìí, àwọn ọmọ bọ́n ṣe ń ṣe ra wọn, wọ́n sì fẹ́ràn ara wọn. Lásìkò Buhari, Boko Haram mélòó ni wọ́n mú? Bandit mélòó ni wọ́n mú? Ó dásìkò yìí nísìnyí. Àwa Yorùbá a tún ti rí èèyàn mélòó àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jà fúnra wọn, àwọn ni wọ́n tún ń kó. Àmọ́ tó ṣẹlẹ̀ yìí lákòókò yìí, a ti ṣetán, a ti gbìyànjú. Àwa náà ti bẹ̀rẹ̀ láti jà fúnra wa. Torí pé kí ni? Ẹ̀yin owó Nàìjíríà lẹ̀ ń ná. Owó Nàìjíríà lẹ̀ ń ná. Owó gbogbo tó fẹ́ fi ṣe dáadáa fún àwọn mẹ̀kúnnù, ilẹ̀ fi ṣe dáadáa fúnra yín. Àmọ́ lákòókò yìí, gbogbo mẹ̀kúnnù pátápátá, ẹ kún wa, ẹ support wa. Ẹ jẹ́ ká jàjà yìí. Ìfẹ́ kú kò ní joyè ilé baba rẹ̀ o. Ìfẹ́ kú kan kò ní joyè ilé baba rẹ̀. Ogun ò ní kó ẹ, kò ní kó ọmọ rẹ. Ẹ jẹ́ ká jà láti pé káwọn ọmọ wa kẹ́lẹ̀ gbádùn ayé. Ó dàbọ̀, ọ̀rọ̀ tí mo sọ yìí ní ìkú o, mi ò dẹ̀ lọ bí kankan. Àmọ́ mo sọ kí gbogbo yín kẹ́ lè ronú. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi comment lórí ẹ̀ kí gbogbo ayé kan rí, kán sì gbọ́. Kán mọ̀ pé ibi tí ìjọba Nàìjíríà ti fún wa, wọ́n fìyà jẹ wá, wọ́n ní wá lára. Àwa náà fúnra wa, a fẹ́ kọ̀yà fúnra wa. Àti sójà ni, àti ọlọ́pàá ni, àti gbogbo tí ń jẹ́ force pátápátá, àwọn náà ń rí ìnira o. Tó bá wá wù wọ́n, tá a bá jáde, tá a lára ń ni wá, kí wọ́n máa pa wá. Tí wọ́n bá pa wá, kán wo ẹni tí wọ́n bá fẹ́ ṣèjọba lé lórí. Àmọ́ àwa ò ní kúkú kankan bí èsè yíyẹ. Gbogbo ọmọ mẹ̀kúnnù ara máa tù wá. A sì máa gba ayọ̀ wa, a máa gbà kúrò lọ́wọ́ wọn. Yorùbá nation ó máa ṣẹlẹ̀. A máa padà pín ni. Torí tá a bá pín, ìgbésẹ̀ tí wọ́n àwọn olóṣèlú yìí gbé. Owó tí Tinubu ló ń fẹ́ lọ yá yìí, wọ́n fẹ́ pín láàrin ara wọn, wọ́n fẹ́ fi ṣòṣèlú. Àárín ara wọn ni wọ́n ti máa pín, kò ní kan mẹ̀kúnnù. Àmọ́ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn. Tọ́lọ́run bá sọ pé kẹ́ ẹ rorí, ẹ padà nínú ìyà. Ẹ padà nínú ìyà o. Ẹ padà nínú ìyà. Ọlọ́run yóò tó kálukú. Àní róṣì o. Òṣì ti wà nínú Nàìjíríà gan. Òṣì ló mú yín máa tẹ̀lé wọn. Ó dàbọ̀.